tún káàbọ̀ padà sábàlá kejì ètò wa, ètò yín, ètò kọ́ ọmọ rẹ tó láti kékeré ní ti ń bá wọn lọ. Àgbànàkí náà lolùkọ́ wọn ò nífẹ̀ẹ́ lòmíì ṣe mí. Ọ̀tún lọ́jọ́ ń yọ. Yakub, Adam àti Kamil náà wà pẹ̀lú mi, àwọn ọmọ rẹ bí iyán. Àròjọ́ Mùsùlùkùn, ẹ jẹ́ ká bọ́lú ètò. Ẹ káàsán bẹ́ẹ̀ o, ẹ̀yin ọmọ. Ẹ káàsán olùkọ́ wa. Ṣé dáadáa ni? A dúpẹ́. Ẹ ṣeun. Abidi la kọ́ lọ́sẹ̀ tó kọjá tí ń ṣe mẹ́ta àkọ́kọ́ nínú álífábẹ́ẹ̀tì Yorùbá. Lọ́sẹ̀ yìí mẹ́ta tó kàn la fẹ́ bọ́ sí, ṣùgbọ́n níṣe la kọ́ lórin. Ṣé ẹ ti ṣe tán? A ti ṣe tán. Ó yá, kí ni mo kọ sókè yìí o? Oúnjẹ. Ó tún kọ òmíràn. Oúnjẹ. Ó ti tún kọ òmíràn. Ó yá, ẹ bá mi pè wọ́n pọ̀. Sí mi. Orí yóò kànkì ẹ̀yin ọmọdé wọ̀nyí. Ẹ àti fi. Ó yẹ fún mi láwọn àpẹẹrẹ ọ̀rọ̀ wọ̀nyí kọ̀ọ̀kan. Ẹ̀mí mo yẹ sọ. Ìwọ ló yá sọ. Bá mi fẹ́ jẹ bá. Má ṣe yọnu, ò ní jẹgba. Fífìlà. Ẹ dákun, ẹ pàtẹ́wọ́ fúnra yín ẹ̀yin ọmọdé yìí. Ó yá, ẹ jẹ́ ká bọ́ sí abala kejì ẹ̀kọ́ wa tòní. Níbi abala kejì ẹ̀kọ́ wa lónìí, ẹ mọ̀ fọwọ́ kan àwọn ẹ̀yà ara kan níbi orí mi, ẹ sì mọ̀ dárúkọ wọn fún mi lédè Yorùbá. Ṣé ẹ ti ṣe tán? A ti ṣe tán. Kí ni mo fọwọ́ kàn yìí? Ojú. Kárí láé. Kí ni mo dì mú wọ̀n wọ̀nyí? Ìgẹ́rẹ́pẹ̀ àjọjú. Ẹ ṣeun ẹ̀yin ọmọ yìí. Kí rèé? Imú. Kí làwọn wọ̀nyí? Ẹtí. Ibi ìwà ń kọ́. Àtàrí. Ẹ pàtẹ́wọ́ fúnra yín ẹ̀yin ọmọ. Tọ́ àríjù báyìí lọ fún tòní o, ó tún di lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Èdùà. Ó yá ẹ̀yin ọmọ, ẹ kọrin fún mi kẹ́ ẹ já kásẹ̀tò tòní ńlẹ̀. Dòdò àti ráìsì kò gbọdọ̀ kọjá máa jẹ. Ọ̀dàbọ̀.